Hallelujah. Muki waku ojumo lati biki biti ati ngbomi ni ori gumere ni agbaye si eto ohun oluwa toni adupe lowo olorun pe o kawaye lati wa laarin awon alaye loni ogoni fun oruko oluwa mo fe ka mu ka lo iseju kan si meji ka bere si ndupe lowo olorun oba to da wa si bibeli so pe nuwe ekun Jeremiah ori keta ese keji le logun lamentation 322 oni o anu oluwa ni tawo fi segbe tan e je adupe lowo olorun fun anu to ka waye anu lo da wa si ari anu gba awon to ti lo si ipo oku ton ji saye loni on ri anu gba sugba ari anu gba e je adupe lowo olorun e je adupe ogoni foruko oluwa ise o te da wa si tile tile tara tebi ati gbogbo awon ololufe to n gbo mi laaro yi adupe pe ka waye lati wa laarin awon alaye loni oluwa gba ope wa ogoni foruko oluwa jesu christi oluwa mo tun fe ka dupe fun awon ore ta ti gba david wi pe fi ibukun fun oluwa iwo okan mi ma si se gbagbe gbogbo ore re psalm 103 verse 2 e je ka dupe lowo olorun fun awon ore re ore sisun ore jiji ore rilo layo ore bibo layo ore ipamo ore biba wa segun ta ri ogun ta ori ore ipese ore iranlowo ore atileyin ore ojurere ore anu eje adupe lowo olorun ore isegun ogoni foruko oluwa jesu christi oluwa wa amen ohun oluwa si oloni ohun lo wi pe emi ni ere nla re emi ni ere nla re I'm your exceeding great reward ohun yi lo fo si lorun fo si abrahamu ohun yi kan na lo nfo sinu aye awa na loni lati nu bibele je aka bibele genesis ori ke dogun ese ikene si kefa genesis chapter 15 verses 1 to 6 leyin eyi oro olorun to abrahamu wa loju iran pe abrahamu ma se beru emi ni abore emi si ni ere nla re ohun tolorun so fun enikan laaro yi ohun onibeji ni o ni emi ni abore emi si ni ere nla re sugbon abrahamu wi pe oluwa olodumare kini iwo yo fi fun mi nigbati emi ko bimo ele esiri ara damascus ni yo jogun mi abrahamu si tun tesiwaju pe iwo ko fun mi ni omo nitori na eru ninu ile mi yo si se arole mi oro oluwa si tun to abrahamu wa wi pe okunrin ikan ni yo je arore re bi ko se omo ti iwo funra re ni yo je arole re oluwa si mu abrahamu jade si ita o si wi fun pe gbe oju soke si orun ki o si ka awon irawo bi o ba se pe iwo le ka won o si fun pe nitori na bayi ni iru omo re yo ri abrahamu gba olorun gbo asika si ododo fun abrahamu gba olorun gbo asika fun si ododo re ohun orisi meji lo fo si abrahamu ni inu bibeli ta ka laaro yi olorun ni emi ni abo re olorun so fun enikan na bo se njade lo laaro yi o ni ohun ni abo re loruko jesu o ni se ko nge ibi abo olorun o daju lori re iba je pe se lorin loruko jesu oluwa o si abo fun o iba je oko lowo iba je oko furufu iba je nu balu iba je nu reluwe ibi kibi to ba wa loni ni bi se ni ni le ni lona ajo ni loko ni loruko jesu oluwa o si abo fun o o jade layo loni loruko jesu o wole layo abala keji ohun olorun to fo si abrahamu ni aro yin ni pe
oni emi ni ere nla re emi ni ere nla re itumo ohun yi ni pe ko si ase tu fun omo ko se ase danu mo ko si ase yowo mo ase ri dopin ninu oro re ko si yagan tabi ailese so mo olorun fohun idaniloju fun o loni pe ohun ni ere nla re ninu ise ori ere lori owo ori ere lori investment re oluwa ni ohun ni ere nla re ko ni fi se what the economy situation ni bi kibi to tin gbo mi so olorun so pe ohun ni ere nla re ninu igbeyawo olorun ni ohun ni ere nla re o ni se lasan o se so olorun so fun o pe ohun nikan lohun le pin olere ohun nikan lohun le pin olere iwe beru ori kokan la ese kefa o len to ba gba olorun gbo pe gbo o gbo to ba to olorun wa gbodo gbagbo pe ohun ni olusesan awon to fa to ba farabale wa olorun nkan lo npinin lere lori igbeyawo lori awon omo loruko jesu o jere lori ise lori owo re mo loruko jesu o jere oro yi nfun wa ni idanuleju o nfun wa ni idaniloju idaniloju kini aseyori gidigidi o saseyori gidigidi aseyori nla omolewe to gbo mi lori eko re o saseyori nle nla o ka eko na ni akojere o se ise na ni asejere o se owo na ni asejere oro itutumo si pe riri ohun rere fi han fun laala eni riri ohun rere fi han fun laala eni olorun ti e so nu we Isaiah ori karun le ni ogota Isaiah 65 verses 21 to 23 oni won ki yo kole fun elomi igbe oni won ki yo gbe ogbajara fun elomi ije oni bi ojo igi seri ni ojo awon eyan mi ri oni awon ayan fe mi yo jifa ise owo won ti owo re mejeje siwaju mo so tele sori owo re laaro o jifa ise owo re asejere lo fowo ise gbogbo ami ajere gbogbo ami amubo gbogbo ami aseti gbogbo ami asedanu loruko jesu eje jesu ko ma pare agbara ati jere o bale owo re loni o so ni oruko Oluwa agbara ati jere o so nu we oni David ori kini ese iketa Psalm 1 verse 3 oni yo dabi igi ti agbin si eti pa odo to nso eso re jade ni akoko re ewe re ki yo si re ati pe ohun to ba nse ni yo ma se dede gbogbo ohun to ba nse lati aro yi lo gbogbo idawole re yo se dede loruko Jesu be ni kori oro dan loju fun enikan laaro yi ni pe nigba to ti pinu lati jere nla fun Oluwa ti ba jenunu wi ajenunun oni je orun mo loruko je gbogbo ipa ati agbara to be to ba o kegbon ibi loruko Jesu loni ogun orun kolu won o sasejere o saseyori nla o ti ri be o ogun ni foruko Oluwa gba ohun Oluwa gbo bo se n jade lo loni Elizabeth wi pe ibukun ni fun eni to gba ohun Oluwa gbo tori pe kini gbogbo ohun to ti enu Oluwa jade wa yo se akoko to lati gbadura mo fe ka tura ka gbadura laaro yin mo fe ko so pe gbadura so pe Oluwa gege bi oro re fun mi ni ere nla gidigidi lori gbogbo idawole mi loni atojo aye mi gbogbo e poruko Jesu e gbadura be Olorun alagbara gege bi ohun to fo si mi laaro yin Oluwa fun mi ni ere nla gidi fun aya mi awon omo mi ni ere nla gidi lori gbogbo idawole wa lori ise lori owo lori investment lori eko lori idawole wa Oluwa fun wa ni ere nla gedegede loni ati lojo gbogbo loruko Jesu be ni kori gbadura gbadura fi owo re le Olorun lowo ere nla gede ninu igbeyawo ere nla gede lori eko awon omo ere nla gede lori idawole lori investment ere nla gede ogo ni foruko Oluwa Jesu Kristi Oluwa wa o gbadura Oluwa ro owo mi ni agbara agbara ase jere latoni lo ma je nsase danu mo ma je nsase ti mo ma je nse ase iri mo e poruko Jesu e gbadura be Olorun alagbara ro owo mi ni agbara ase jere latoni lo ro owo aya mi awon omo mi ni agbara ase jere ro owo wa ni agbara ase jere latoni lo Oluwa ma je nsase danu mo Oluwa ma je nsase ti mo ma je nsase iri ma je ase ase yowo mo loruko Jesu titi lai lai Oluwa fopin si ase danu ogo ni foruko Oluwa Jesu Kristi Oluwa wa Olorun so nu we Isaiah ori kejidi ni ogot adota Isaiah 48 verse 17 oni emi ni Oluwa Olorun to ko fun ere emi lo si to ni ona ti iwo iba ma rin o gbadura Oluwa ko mi ni ohun ti won se ti o ja si ere ere gobori ere nla
lati oni lo e poruko Jesu e gbadura be Olorun alagbara komi komi lati orun wa lohun ti won se ti o fi ja si ere nla ere goboy lati oni lo oja tun o ta ni o ise tin se ni o ti o ja si ere nla contract ti un gba ti o ja si ere nla investment ti o ja si ere nla proposal ti o ja si ere nla Oluwa mu mi jere nla gidigidi Oluwa mu mi komi komi lohun ti won se bi mo se n jade lo loni Oluwa komi emi mimo komi e gbadura be gba fun ara re gba fun oko re gba fun aya re ogo ni foruko Oluwa Jesu Christi Oluwa wa e o tun gbadura Oluwa iwo nikan lo le pin mi lere ba gbogbo ajerun wi ba won wi ba gbogbo ajerun wi ninu aye mi e poruko Jesu e gbadura be Olorun alagbara iwo nikan lo le pin mi lere iwo nikan lo le pin aya mi awon omo mi lere ninu ebi wa ninu gbogbo aye eni to n gbohun mi yi Oluwa iwo nikan lo le pin wa lore Oluwa ba gbogbo agbara jerun je lori ise wa lori owo lori idawole ba agbara jerun je lato ni lo di orisun asedanu di orisun aseri Oluwa di gbogbo ami ajere Oluwa feje re di Oluwa fun wa lere pin wa lere nla ogo ni foruko Oluwa Jesu Christi Oluwa wa o tun gbadura Oluwa lato ni lo je ma ri ohun rere fi han fun gbogbo ise mi fun gbogbo akitiyan mi fun gbogbo idawole mi e poruko Jesu e gbadura be Olorun alagbara o sa so pe awa ki yo kole felomi igbe o la oni gbin agbajara felomi je olomu ka wa yan fe re ji fa ise owo won Oluwa lato ni lo je ma ri ohun rere fi han fun gbogbo ise mi fun gbogbo akitiyan mi fun gbogbo idawole mi Oluwa mu mi ji fa ise owo mi gbogbo ma je nse lasomo se nikan gbadura be mu mi ji fa ise owo mi gbogbo ma je nse lasomo iwo sa ni ere nla mi gidigidi ogo ni foruko Oluwa Jesu Christi Oluwa wa ara ami adebi adua ojo awo la ofin gbebe ki lo fe ki ohun Oluwa se nu aye re loni gbadura Oluwa fohun re sori oro yi fun iyipada ologo loni fohun re fohun agbara re e poruko Jesu e gbadura be Olorun alagbara fohun agbara re fohun iyipada ologo fohun iserere fohun atunse fohun aloyo fohun iyanu sinu oro mi loni daruko oro na ki le oni to su bo fe ri agbara to wa nu oro re bo fe ri agbara to wa nu ohun re Oluwa fun mi leri ki le oni to su ogo ni foruko Oluwa Jesu Christi Oluwa wa be ti wi kori be loruko Jesu be ni kori ohun Oluwa fo si Abraham o si se ohun na to fo suwo na laaro loruko Jesu ko se oni emi ni abo re bo ti n jade lo Oluwa ko da bobo o jade layo o wole layo okan re o si bale o so fun Abraham oni emi ni ere nla re gidi loni o jere nla lori idawole lori ise re lori owo lori investment mo lo jere nla Oluwa o ko mo se o owo re o kore nla wole loruko Jesu ase danu dopin ase ti dopin ase yowo dopin o loruko Jesu be ni kori o ri ohun rere fi han fun laala re latoni lo ogo ni foruko Oluwa Jesu Christi Oluwa wa amen mo so tele loruko Jesu oni o san si rere ah ohun to ti jade yo sise iyanu aye re o wole pelu ere loni loruko Jesu be ni kori gbogbo ohun to ba da owo re ile tori pa ti ru owo re ni agbara yo serere yo kwere nla o si jifa ise owo re o ni se lasan e lo layo e o bo layo pelu ere nla o ti ri be Jesu Christi Oluwa wa amen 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 loruko Jesu o fe ka ma jeri ohun to Olorun se ninu eto ohun Oluwa yi lo sori comment section jeri e ka kawon aye kan le ba oyin Olorun logo keri na si fidi mule pe awon eyan se a eto yi fun awon ololufe re yo dara fun wa loruko Jesu Christi a o tun ma pade ni ori eto ohun Oluwa ni akoko kan na ni iwoye ola loruko Jesu Oluwa o da wa si a o ri ojo ola a o si ni erin la loni loruko Jesu be ni kori a mo so tele iri ati anu ku ma to leyin bo se n jade lo loni loruko Jesu o si pada wa pelu erin nla ogo ni foruko Oluwa ohun Oluwa yo sise iyanu ninu aye re loni ati ninu aye ebi re iwo le ri kan loruko Jesu Jesu loluwa amen.